dupe fun Olorun alhamdulillah e ba je ki a da ope yen dada alhamdulillah e je ki a wira wa ni ope wa bi alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin e ta ti o ba ma nuru yo mo pe du folohun bini sare elomi o si ko na lo bi tun o se lenu won ba gba ti an pale ma gba fe sodo bayi gbogbo ti won be fi sodun elomi ofo won pada fi se lo bi tun o se ba pari won Olorun to seku to da esi ti o sa gbara ati mimo se re Olorun fi da esi pe Allahu akbar inni Allah ya ya bo yin
Oh, no, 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 no.
ẹnu ọyọ ọgbọn ọdún mélòó méje ibi tá a ti ń tọ̀ níwájú ọdún mélòó ibi tá a ti ń yàgbé lẹ́yìn mẹ́sàn-án ọdún mẹ́sàn-án ihò mẹ́sàn-án náà nù ọlọ́run bá fẹ́ han ìdálẹ́mọ̀ ibi ihò ibi tí gbogbo ẹ̀ ń dà wọ́n. ọlọ́run wọ́n lè dìgbà kan sí sínú gbogbo tí ń bẹ lára wa. ẹgbẹ́ orí gbàngbọ̀gbì èmi ní ẹ̀dà kárẹ̀ sí orí gbàǹkọ̀ pé olúwa ṣe fún mi orí tí ó bọ̀ tá a lè fún mi orí tí ó bọ̀ tá a lọ́yà ọ̀rọ̀ ń ṣe fún mi. àwọn orí kan bẹ tọ́lọ́ ń bá ṣe fún yàn ọ̀tá ò máa sọ ni. ìyàtọ̀ mẹ láàrin aláàtì àtàlámù. ìyàtọ̀ mẹ láàrin aláàtì. Balat atala. Elomi alati lolo ureti. Awen cheli ne wanse tika. Kwa tu wafon kadi wato debi jire ni kwa kwa mese. Kwa kwa ule urete ya mani to ima kota ulo musa shetu wama. Eba sa mida anda. Ibi tongo pa u. Ibi tongo pa u. Ibi tongo pa u. Mama, say,